choir. This is the hour. We call it the night hour. A pè ní wákàtí ìmọ́lẹ̀. 12 o'clock. Celestial Church, we're given 7 stages of prayer. You pray just like the Muslims, you have times they pray. Celestial, we're given 7 exactly. You pray 6 o'clock in the morning, that is 1. 9, that is 2. 12, 3, 6. 3, 6, 9, 12, that is 7. But when we talk of 12 o'clock, either midnight or noon, it is called Wákàtí Ìmọ́lẹ̀, the hour of light. You want to pray. Ní Kristi, Ọba ológo, Kristi, Ọba ìmọ́lẹ̀, tọ̀mọ́lẹ̀ rẹ̀ sáré wá. Lálẹ́ bọ́ nínú ẹ̀ṣẹ̀. One thing I tell God in this journey, and it has been working for me as little as I am, because I know I'm not complete. He's the only one that can make us whole. My first prayer till tomorrow in Yoruba, I will say, Olúwa wó mi palẹ̀. You know what I mean? Wó mi palẹ̀, kó tú mi mọ́ fògo ẹ̀. God, break me down and remold me for your glory. When a potter is molding, you would have done a lot, and suddenly you can just break it down again because he's not happy, confident about what he's molding. The same like our God. And that's why I said, I stand at the door, I knock. If any man will hear and will allow me in, I will dine with the person. You want to tell God to break you down and remove you for the glory. Magba, I'll be giving the prayer points. You know, shall I occupy, depending on the mood. You want to tell God, children, let's close our eyes. We are not too young. You tell God, break me down, Father. Break me down and remove me. Olúwa wó mi palẹ̀, tú mi mọ́. Pray. Wó mi palẹ̀, tú mi mọ́. Wó mi palẹ̀, tú mi mọ́. Wó mi palẹ̀, tú mi mọ́. Fún ògo rẹ. Wó mi palẹ̀, tú mi mọ́. Fún ògo rẹ. Wó mi palẹ̀, tú mi mọ́. Fún ògo rẹ. In Jesus' mighty name, I pray. Amen. Now you want to ask for the light of God. The song said, tọ̀mọ́lẹ̀ rẹ̀ sáré wá ká lè bọ́ nínú ẹ̀ṣẹ̀. Don't forget, it is the same light that was shown unto Saul, and he was brought down on his knees. It was the same light also for Saul. It is the same light that you want to ask for. That when you want to verge into sin, it is the light that will shine, that you will not fall into temptation. Olúwa tàn mọ́lẹ̀ rẹ sínú ayé mi, every evil, every darkness, that let your light come forth, let your light shine forth, that you might begin to see your glory, that I might begin to walk in your direction, that I may begin to do your will. Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀, ó ní ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ látòdé ọ̀run wá. Ẹ̀yin máa gbàdúrà, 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 máa gbàdúrà. Tọrọ fún ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ látòdé ọ̀run wá. Ìmọ́lẹ̀ tó ń yí padà, ìmọ́lẹ̀ tó ń tẹrí òkùnkùn bá. Ó ní òkùnkùn kò lè borí, ó ní borí ìmọ́lẹ̀ kan. Ó ní òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀ kan.
ó ní òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀ kan kí ìmọ́lẹ̀ kó wọlé, ìmọ́lẹ̀ kó wọkùn ẹ, ìmọ́lẹ̀ kó wọ ayé ẹ, ìmọ́lẹ̀ kó wọ ìrìnàjò ẹ. Jésù Kristi Olúwa wa. Àmín. That is Deuteronomy 28 said, and it shall come to pass, if thou shalt hearken diligently to observe and to do his commandments. We want to ask for the Spirit that will diligently seek him. Like I said, Ọlọ́run ò àwa la sìn bí tàtijọ́. All you just need is that spirit, that heart. And that is why he said in that Jeremiah, that I will give them a new heart. He wants to be our people, our Lord. We want to be our Father. Ó fẹ́ gbàdúrà for the Spirit to hearken diligently. You see, we cannot fool God. Because even sometimes as members now, we begin to dictate for God. Even when we have messages, as a church, as an individual, even some parishes now, talking about 4 messages, into my favor, ìjọ ló fẹ́ kà síta. Wọ́n fẹ́ kà, wọ́n fẹ́ kà nǹkankan. We begin to choose for God. First of all, the Spirit to diligently. If only we can serve him like a mumu. When he said go straight, you go straight. Even that straight is going to fire. By the time you get there, in the mouth of Moab, Abraham ò ní nǹkankan, kò rí ẹbọ. Ó ṣáà ní kó máa lọ. It was until he got there that he looked up, that he saw a replacement. But he had faith. He understood God. He had belief in God. As Celestial, we just have to believe. Whatever I say we should do, let us do. Ẹ̀mí ló ń darí. Olúwa wí là ń tẹ̀lé. It is not just fine, we have the administrative aspect, but everything was done. In Papa Oshofa, you say, let me go and ask. Now, there's no intermediary. There's no connection. Kankan láàrin Sẹ̀lẹ̀ àti ọ̀run kò sí. Kò sí. Ẹ má jẹ́ ká tán ra kò sí. Àìdíà là ń lò, ọgbọ́n là ń lò. Because if not, if everything comes down, we'll say, let us gather the prophet. Let us seek from God. Until we begin to understand. And that's why I said in that second column, that my people will hear, will return, I will use their land. You want to pray that God, all that you have spoken in my life, regarding my life, Father Lord, give me the spirit to hearken diligently. Let us open our hearts to him. This God that we serve is sweet. If not that is sweet, we will not be alive. If God is not sweet and faithful, we will not be alive. Or let me personalize it. I will not be alive. It's not like we will not be alive. Ọlọ́run tí mo gbàgbọ́, tí mo ṣe ìgbọ́ràn. Tell him to be your God. In this great church, you want to be a testimony. Celestial Tamo. Ó ní Jésù ọmọ Ọlọ́run gbàdúrà fún wa, jọ̀wọ́ fún wa lẹ́mìí mímọ́ fún wa, lógo tirẹ̀ fún wa ní agbára ńlá ọmọ Ọlọ́run. Tell God to pray for you. Sọ fún Ọlọ́run kó gbàdúrà fún ẹ. Tell God to pray for you, to pray for you, to pray for you. Tell God, He should give you that power. In Jesus' mighty name, I pray. Amen. You don't understand the Yoruba. You can have a bright future. You can have a glorious future without the power. Some people can kill that bright future. Prophecy. Hallelujah. Better go no on top of to not materialize. And that's a celestial is complete. Trouble fún wa lẹ́bi mímọ́ one. Fún wa ní ògo tirẹ̀. Ó pa ẹ̀ pẹ̀lú agbára. Agbára ńlá. If not just agbára ńlá, ọmọ Ọlọ́run. Agbára tó ń tẹ̀rí ọ̀tá gbà ló fẹ́ béèrè fún. Agbára tó ń gbé agbára mì. Moses demonstrated that. Agbára tó ń gbé agbára mì. Ayé ò gbàgbọ́, ó sọ ọ̀pá lẹ̀, ó dejò.
The magicians, the physicians, they looked, on a normal day, this is what we do in the town center. I want to put on it. But until they saw that his rod that turned into a snake swallowed all their rods in form of snake. Agbára tó ju agbára lọ nìyẹn. Àwọn ní agbára ń bẹ ní Jésù tó ju gbogbo kò lè. Agbára tó ń bẹ ní Jésù dá ẹni àì kó náà sí. Agbára tí mo lè rí iṣẹ́. Ẹ gbà tọkàntọkàn. There are some prayer you pray that even you know you are praying from within your heart. Kò ń ṣe àdúrà hàn. Wàá gbà tìta. Wàá gbà tìta agbára tó ń fi ògo hàn ayé. Agbára tí ń polongo ara rẹ̀. Agbára kan wà. Má fọ ọkàn ló ń pè ní àmọ́. Touch not my anointed and do my prophet no. Agbára Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Agbára back to sender. They will just begin to send all missiles. Kò lè sùn ó ní nothing jó kò lè sùn mọ́. Ògùn ó ṣú ti dèrú mọ́lẹ̀. Ó ní má fóyá ní apá Jésù kò sí ohun ẹ̀rù kan. Àwọn agbára Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Agbára tí ń tẹ́rẹ̀ ọ̀tá bá. Agbára back to sender. Agbára tó borí àránṣẹ́ àti àṣàsí. Agbára tí ń ṣe mọ̀tádá sán. Wàá kàn sùn ṣá. You sleep. Pẹ̀lú ìrọ̀rùn you sleep peacefully. Ó ní àrásán atẹ́gùn fẹ́ ìdí ń jà kó gbé wa lọ òye ká agbára Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Agbára tí ìjì fi ń jà tí ò ń gbé ẹ lọ tí àrásán tí kò wò bẹ̀. Atẹ́gùn fẹ́ òwò bẹ̀. Àwọn tó yí ẹ ká. Ó ní even if I walk through the valley of shadow of death, I fear no evil. Psalm 23, for the Lord is with me. Agbára tó ń jẹ́ bẹ́ẹ̀. Agbára Ọlọ́run, agbára ìtọ́sọ́ mọ́lẹ̀ kó yí ọká kó yí ilé ra ká. We are going to the end of the year. Agbára tí sọ níjọ́ èjèjè. Ó nílẹ̀ the spirit of the Lord is upon my soul. I will praise that David dance. You will dance like David dance. Tẹ́mi Ọlọ́run bá bàlẹ̀. Ó ní ọmọ bàbá làwa ń ṣe. Ó ní nígbàgbọ́ nínú Jésù. Ó ní bàbá wa ló ní ilẹ̀ ká máa rìn. When you walk comfortably, you walk majestically because you know those that surround you. You have the soldiers. Or àwọn ogun ọ̀run nítorí ogun ọ̀run. Láṣẹ ní ogun ayé. Ogun ayé ń bẹ. Ogun ọ̀run sì ń bẹ. Ogun ọ̀run ló ń borí ogun ayé. Ogun ayé wo attempt. Ogun ààrẹ bọ́dọ̀ ogun ọ̀run ẹ̀yà wọlé. Ogun ọ̀run ẹ̀yà wọlé. Àríyá. Ogun ọ̀run ẹ̀dùn ọ̀run tó sọ̀kalẹ̀. In Jesus' mighty name we pray. Amen. Ó tún fẹ́ gbàdúrà. Ó ní Jésù, àwa yóò sìn ọ́ níbi mímọ́ yìí láàrin jọlá rẹ̀. Àwa yóò sìn ọ́ títí ìdópin. Àwa yóò mú. When you worship, it is of a truth. It is assured and guaranteed that wàá rí ìbùkún ilé à ń kọrin kó máa wá sí ìmúṣẹ. You say the power and the grace of a truth or of a fi ń sìn ọ́. Because he said the flesh profited nothing. It is the spirit that quickeneth. O ti lọ fàṣẹ. O tún délé, o tún jẹun. Wàá fẹ̀yìntì. Àkọ́ gbé àtọ́ mutí ẹlòmíà gbé Guinness origin. Ẹlòmíà sáré máa wo movie. Ibẹ̀ ló máa sùn lọ. Tó yẹ kó wá sìn ní Wednesday or Friday. Ẹlòmíà tẹ kò tẹ ṣe nǹkan káwọn pé wo mi ò lọ́jà ó ti Sunday. It is the grace. Ẹ̀mí kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀mí láti sìn. Ẹ̀mí ẹ̀sìn. Most people don't have in Celestial Church anymore. The spirit to worship him unto the end. Many started, they could not finish. You want to pray. The spirit to worship. Ẹlòmíì wà bí ò bá dé church ọkàn ò lè balẹ̀. Gbà, if you don't have that spirit, ẹ máa tọrọ fún. That you will be at home, you will be at work. Mind the altar will be calling you. Your mind and the altar will not be at peace. Ẹ̀mí ẹ̀sìn nìyẹn. You want to pray for that spirit. That the spirit that you begin to disturb the shepherd. Shepherd, where are you? Already in church. The church is not open. Ẹ̀mí ẹ̀sìn nìyẹn. Àwọn nǹkan tó máa ń mórí olùṣọ́ àgùntàn wú nìyẹn pé àwọn ọmọ ọjọ́ mi ń sìn.
It's not petty things. You kéèyàn máa lé àwọn olùṣọ́ léré pé yes, I want to worship, I want to serve God. The church, that's why we can't finish service at 2. Because táwọn olùṣọ́ bá ti rí àwọn ọjọ́ tí wọ́n ń dùn, yes, òríwú ni, that is the same like God. When God sees people in his presence, ọba tó ń jẹ́ Jerimóyámà, ó ní tó ṣèlérí tó mú lérí ṣe, begin to pray for that spirit. Pray for the spirit to worship, the spirit to serve unto the end. Many started well, ojú kòkòrò. Many started well, àìnítẹ́lọ́rùn. Many started well, wọ́n wá ọjọ́ sọnù kiri. Many started, wọ́n wá àwọn ayé. Only seeking first his kingdom. All other things will be added. Ẹ jẹ́ ká wá Ọlọ́run, ẹ jẹ́ ká sin Ọlọ́run. The mandate is for salvation. The mandate is not for money. The mandate is not to buy land in Banana Island. The mandate is not to acquire lots of cars, fleet of cars. The mandate is not just to have beautiful wives and husbands or have son, whatever. It is the mandate of salvation. Ìgbàlà dé lónìí, ẹ̀yin ìjọ mímọ́. 284. Ìgbàlà ló dé, ìgbàlà ló lọ́n fún wa. Ìgbàlà ẹ̀sìn, ìgbàlà. The spirit to worship. Ó ní àdé mímọ́ tèmi ti pèsè fáwọn tó gbà mí gbọ́. Àwọn tó gbàgbọ́ yóò dáde nà láti adé mímọ́ tó ti pèsè. He said, I go and prepare a place. If it not be so, I will not have told you. There are many mansions in my ayọ̀ pọ̀. Ṣé lé là ń gbé láyé yìí ni? Bèrè fọ́rọ̀ ọ̀fẹ́ for you to see. Ògùn làlà tọ́run wa. Ìgbàgbọ́ tí kò mí kan tí kò jẹ́ òtí kò jẹ́ ṣiyè méjì. Ògo ńlá láti ọ̀run, ògo ńlá láti ọ̀run. Ó ní ìgbàgbọ́ tí kò mí kàn, ìgbàgbọ́ tí kò ṣiyèméjì. Faith. Adé mímọ́. Ó ní tó ti pèsè fáwọn tó gbà á gbọ́. Àwọn tó gbà á gbọ́ náà ló fi agbára fún láti pè ní ọmọ Ọlọ́run. Bèrè fún ìyanu yìí o. Lórí òkè yìí bèrè fún ìyanu yìí o. Ìsàlẹ̀ kọ́ ló wà, orí òkè ó ní ìsàlẹ̀ tún sú mi, bàbá gbé mi sókè, gbé mi dìde, bá mi lọ sókè, kí n ga ju ayé lọ, ògo ayé mi jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ pẹ́. People are watching you. Ó lè má mọ monitor spirit ó pọ̀ nídìílé bàbá, nídìílé ìyá, even among your friends, even among parishes, among congregation, wọ́n bèèrè ipò tún ti ń lọ. Ìyá àdúrà ó tún ti ń lọ. Àwọn nǹkan tó máa mú bọ̀. Má jẹ́ kójú tó tì mí sọ fọ́lọ́run, ojú ò gbọdọ̀ tì ọ́. Ó ní ìwọ ló ní kí n gbàgbọ́, ojú ò gbọdọ̀ tì mí. Báyọ̀ àtàwọn kò lè gbàgbọ́. When people don't see the signs, when they don't see your life turn around for good, wọ́n lè gbàgbọ́. Kí ló fi yàtọ̀ sí Gentiles? Kí ló fi yàtọ̀ sí àtọ́ àràbẹ̀ bridge? If you are not living a healthy life, you are not living a good life, you are not living a fulfilled life. Ó ní ó ti burú tó, ó ti bàjẹ́ tó o, ká porúkọ níjọba ọ̀run, ká sì wá mi tì o. Ká porúkọ níjọba ọ̀run, you find one thing. They say it's double wahala. Oh, achieve anything when you are 8. O tún fẹ́ padà náà jọba ọ̀run. Who does that? Asao now, who does that? Ohun tí Yorùbá sọ fún wa ní pé a kì í pòfo lọ́nà méjì. How can you not make it on earth and then you miss heaven again? How is that possible? Let's have a think when you get a house. You cannot miss both ways. But even our God, only wo ilé wúrà náà tèmi ti pèsè. He had given us in 6:9 ilé wúrà tèmi ti pèsè. Fún ìjọ mímọ́ specifically, it was being specific, it was being direct. But now ẹlòmíì ò ní wọ bẹ̀ ìjọ mímọ́, it was specific. Wọ́n ní kí bàbá kó ká ẹ̀mọ́ wọn kí lè jogún ìyèká mímọ́ àwọn àyànfẹ́ kó lọ àkókò yẹ ẹ̀mí tó máa fi sìn tó máa fi wádé ògo tó máa fi sìn ẹ̀mí tó máa fi ṣàṣeyẹrí tó máa fi ṣàṣeyege even unto your children generationals. There was the testimony. There was testimony for Abraham. There's testimony. Testimony wà fún. Wọ́n ní kó wòkè. Wọ́n ní kó casters. We are the descendants of Abraham. Jésù kú fáyé, Jésù kú fáyé, ayé ẹ yí padà, Jésù kú fáyé.
ó ní ẹ̀ṣẹ̀ bóráyé, ẹ̀ṣẹ̀ bóráyé, ayé ẹ yí padà o, ẹ̀ṣẹ̀ bóráyé. Jésù kú fáyé nítorí ẹ̀ṣẹ̀ bóráyé. Ó ní ayé ẹ yí padà. Ìgbàlà, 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 lọ́dún ká sọ ìgbàlà, ìgbàlà, ìgbàlà. It's not about blessing. What I think deceive àwọn ọmọ Johnson here. Blessing, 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 blessing. Blessing, blessing, blessing. Kọ́kọ́ máa jó, kọ́ máa jó. Salvation is what this church is all about. Àyọ̀táyé kò lè fún ni, Olúwa ló fi lélẹ̀ láti kórúgbìn lọ sọ́run sọ́run sọ́dọ̀ bàbá mímọ́. Ayọ̀ t'Olúwa kò táyọ̀ tẹ́nì kọ̀ọ̀kan kò lè fún ni. Olúwa ló fi lélẹ̀. Ó ní láti kórúgbìn lọ sókè sọ́dọ̀ bàbá. Òótọ́ lọ́wọ́ ní ká wá ṣe nìyẹn. Ká kórúgbìn, ká jèrè ọkàn, ká jèrè ọkàn, ká jèrè ọkàn, ká jèrè ọkàn. Wọ́n ṣe ká kọ́ máa gbọ́ lọ́wọ́ ọmọ ọjọ́, ká máa gbé ìṣiríṣi kalẹ̀. Ẹ jẹ́ ká gbọ́kànlá. Many parishes now were comfortable. Àwọn foster ló pọ̀ láàrin wa, Yahoo ló pọ̀ láàrin wọn, olóṣó ló pọ̀ láàrin wa. Iṣẹ́ ọwọ́ wọn ò mọ́. Àwọn olùṣọ́ àgùntàn dẹ̀ mọ̀ wọn dẹ̀yìn kan ṣe the turn blind eye. Àwọn wo la fẹ́ kó ìgbìn lọ́sọ̀run? Àwọn la fẹ́ kó ìgbìn lọ́sọ̀run? When we cannot bring them, we cannot talk to them, we cannot preach to them. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ aṣọ pọ́npọ́n. We are praising nonsense. We are defending nonsense. Olúwa kó fọ́ ọjọ́ ẹ̀ mọ́. Olúwa kó fọ́ ọjọ́ ẹ̀ mọ́. Olúwa kó fọ́ ọjọ́ ẹ̀ mọ́. Ó ti pè wá, ó ní ẹlẹ́ṣẹ̀ máa bọ̀. Nígbà tá a dẹ̀ ti dé, ẹ̀ á yí padà. Ó ní ká wá ẹlẹ́ṣẹ̀ yí wá padà. Jésù yóò sọ̀kalẹ̀ sínú wa o. Ó ti pè wá. He has not judged us from the world. Ó bá jẹ́ olóṣó, ó bá jẹ́ olè, ó bá jẹ́ fraudster, alágbè whatever. Ó ti pè ọ́. Pípè tó pè ọ́ ní kó wá yí padà ni. Pípè tó pè ọ́ ní kó wá yí padà ni. Pípè tó pè ọ́ ní kó wá dé ní ìgbàlà ni. Pípè tó pè ọ́ ní òru oníkùwàdà ni. Kò jẹ́ pé kó máa ṣe láṣògo nínú àìmọ́. Ó kò lè máa ṣe kó ní kó yọ̀fẹ́ máa pẹ̀ sí. Sọ fọ́lọ́run kó mí sí. Lẹ́kọ̀ọ́lọ́ kọ́ ló ní ìmísí látọ̀dọ̀ ẹ wá mí sí wa bàbá mi mọ ìmísí látòkè wá. Ìmísí rẹ, ìmísí rẹ, ìmísí rẹ. Let the flesh be subdued. Ara yìí kó tẹríba tẹ̀mí Ọlọ́run kó gbàkóso. John said, the hour will come, and the hour has come, that my true worshippers will worship in truth and in spirit. The same John is saying that God is our restoration. He is the way, the truth, and the life. He is the bread of life. He is the true vine. John said it all. John said it all. Even he said in John 15, I think 14. He said, if you are my friend, you obey my commandments. Are we obeying his commandments? Are we doing his will? I will say, is our Father. If your children are doing things that are wrong, will you be happy? Oh, you are happy. So God is not happy with us. He gave us the old covenant. We cannot deal with it. Now he's got the new covenant. Because he brought the extra church for us. He simplified everything for us. Yet, a church that is full of love, a church that is full of grace, a church that is full of power, a church that is full of light, a church that is full of manifestation, a church that is full of blessing and victory. In Jesus' mighty name, I pray. Amen. Jehovah. Holy. Jésus Christ. Mímọ́. Holy Michael. Mímọ́. Kábíyèsí. Bàbá wa tí Ọlọ́run wa. Kábíyèsí bàbá. Gbogbo agbára lọ́wọ́ rẹ ló wà. Lábẹ́ ìránṣẹ́. Mo pàṣẹ, mo kàn ń dá lábàá. Ọmọ aláṣẹ làwa. Ọmọ bàbá làwa ń ṣe. Lórí òkè yìí jẹ́wọ́ agbára rẹ. Àmín Jésù Kristi. The funny thing is that most times we see members come onto the shepherd, olùṣọ́ àdúrà. But olùṣọ́ máa sábà bí kò ṣe wọ Ọlọ́run. Kábíyèsí. There are many shepherds that are crying and they are weeping internally. Wọ́n gbé sójú. Wọ́n fẹ́ jẹ́ kó da fọ́mọ ọjọ́. Olúwa lórí òkè yìí, gbogbo ohun tó dàbí ẹkún, gbogbo ẹkún kọ̀kọ̀, ipò Olúwa ìwọ ṣáà ló pè mí.
báwo ló ti rí báyìí, báwo ló ti pọ̀ tó. Mo fi ìrẹ̀lẹ̀ béèrè, ó ní mo fi ìgbàgbọ́ béèrè ògo ńlá látọ̀run. Jẹ́ kó wọnú agbo yìí wá Àmín lọ́wọ́. Jésù Kristi. Àwọn ọkùnrin méjì náà dúró, wọ́n sọ pé wẹ̀ èmi ò tiẹ̀ ṣẹ̀, kò dàbí ìkejì ẹlẹ́ṣẹ̀ rí. Gbogbo ṣe ń ṣe wàásù ẹ̀ kíní kan. Ìkejì dẹ́wọ́ pé Olúwa, mo rẹra mi sílẹ̀, ṣàánú fún mi. Ó sì ṣàánú fún mi. Nínú ìrẹ̀lẹ̀ náà la tọ̀ wá, lórí òkè ló tún gbé wá sí. Ìsàlẹ̀ láti ń bọ̀, ó fà á lọ́wọ́ sókè. Ìyẹn ni pé láàrin ọ̀tá, láàrin ìdààmú, o kò fi wọ́n fún ìjì ayé. Bó tilẹ̀ yẹ kó rí báyìí nísinsìnyí, ṣùgbọ́n ìmọ́lẹ̀ ń bọ̀, ìmọ́lẹ̀ ti dé, ìmọ́lẹ̀ sì ń farahàn. Lábẹ́ agbára àkóso bàbá jẹ́ agbára rẹ̀. Àmín Jésù Kristi. Agbára tí ń fi ògo ayé, agbára tó ń tẹrí ọ̀tá ba, agbára tó máa ń pa ọ̀tá lẹ́nu mọ́, ìyẹn là ń pè ní agbára ha. Báwo ló tún ṣe ṣe? Àròbí ìpọ̀ ọ̀nà ti dí mọ́ ni. Ìyẹn là ń pè ní ẹni ìlànà fẹ́ni tí rí kọjá. Ó ní jà lórúkọ rẹ̀. Ìrẹ́ tá ń pè ní jà, bàbá jà fọmọ rẹ̀ lórúkọ. Àmín Jésù Kristi. Gbogbo ìrànràn tí wọ́n lè máa gbé kalẹ̀, gbogbo iná tí wọ́n lè máa dá, mo pa láṣẹ ni mo kò dá lábà. Ẹlẹ́rù jẹ́ kó gbẹ̀rù ẹ̀ lọ́wọ́. Àmín Jésù Kristi. Gbogbo àwọn ọmọ ọ̀dọ́ náà mo bẹ̀ ọ́, olórí ọ̀fẹ́. Ìrẹ́ ló mí sí Sámúẹ́lì. Níbikíbi tí wọ́n lè wà bá ti ń darí afẹ́fẹ́, ọ̀run mí sí wọn lórúkọ Jésù. Jésù Kristi. Ẹ̀mí láti sìn ọ́. Ẹ̀mí tó ń fi ọkàn wọn, olùṣọ́ àjàrà balẹ̀ pé olùṣọ́ máa wọ ẹ̀ máa wò bó ṣe rí pa. Ohun gbogbo is the spirit of confidence. The spirit of I believe. I know I can do it. And I know we will do it. Olúwa jẹ́ kó wà lórí ọkàn. Àmín Jésù Kristi. Gbogbo ẹ̀mí ṣíṣú, gbogbo ẹ̀mí rírẹ̀, gbogbo ẹ̀mí tó máa ń ṣáko lọ, gbogbo ẹ̀mí tí kì í bí kíta. There are some people that know that this is the truth. Like James 4:17 will say, if you know that what is right, and you fail to do it, ẹ̀ṣẹ̀ ni a kà sí. That for people that know the right thing, but èṣù ń torment ọkàn wọn, not to be able to do the right thing. Ipò ẹ̀ṣẹ̀ àjẹkọ́ máa ṣe lọ, I can't be bothered. Gbogbo owó ẹ̀mí báyìí mo bá wí. Ọ̀run bá mi bá wí ló kọ́. Àmín Jésù Kristi. Gbogbo ẹ̀mí dàrúdàpọ̀, gbogbo ẹ̀mí jẹ́ ká wo nǹkan tí wọ́n ṣe níbẹ̀, a jẹ́ ká wo bọ́n ṣe fẹ́ ṣe, láìsí àwọn akọ̀lẹ̀ sí àwọn erùpẹ̀ lórí erùpẹ̀, erùpẹ̀ lórí erùpẹ̀. Gbogbo ẹ̀mí tí sọ àjọ Ọlọ́run, ẹ̀mí wọn máa rọ̀ wọ́n lórí. Àmín Jésù Kristi. Gbogbo agbára tó ń halẹ̀, gbogbo kìnìún ẹ̀yà Júdà, ìwọ ọmọ kéèpè, ó yá kọjú ìjà sí wọn lórúkọ. Àmín Jésù Kristi. Kìnìún ẹ̀yà Júdà, wọ́n ní kọjú ìjà sí wọn lórúkọ Àmín Jésù. Jésù Kristi. Àlàáfíà kò jẹ́ ti Àmín Jésù. àlàáfíà kò jẹ́ ta ọmọ Àmín Jésù. Mo wá bẹ̀ our children, our heritage. Ohun gbogbo tó ń ṣe láyé sí, devil has decided to go after the next generation. Knife crime, gun crime, gangs all over. Ní ti àwọn ọjọ́ ní ọmọjọ́ Celestia mímọ́, látọ̀run mímọ́ wá, láti ọ̀run ló ti fi fún wa. Ó ní àwa yóò máa hó fáyọ̀, àwa yóò máa kí hallelujah in every areas of their life. Because they are for signs and wonders, and you made them to understand in the same time that there will always be the head and not the tail. No question, Jésù Olúwa máa fà wọ́n lọ́wọ́. Àmín Jésù Kristi. Ọgbọ́n ìmàtòrè jẹ́ kó jẹ́ tí wọ́n. Àmín Jésù. Àwa yóò máa yìn ọ́. Àmín Jésù. Àwa yóò máa gbé ọ̀gá. Àmín Jésù. Máa ṣàtìlẹ́yìn wa. Àmín Jésù. Lórúkọ ọmọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Silent prayer after the sermon.